Bàbẹ́là la wà nílé agodo. Bàbẹ́là la wà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là la wà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ Bàbẹ́là la wà tàti ń kéde tàdé ń fa akọyọ. Bàbẹ́là la wà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tí ẹ bá ti wá sórí ètò yìí a gbọ́dọ̀ gbọ́ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Àlejò wa ti ní mílíọ̀nù kan náírà tó bá ti gún dẹ́dẹ́ tó wà dẹ́dẹ́ sí orí ètò bí àlejò wa ṣe wà ń bí lẹ́nìí. Tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ tẹ́ bá ti ń fi èdè míì sí àbí kún èdè Yorùbá tí ẹ̀ ń sọ àbí tẹ́ ń ṣe ìbéèrè ní owó yín á máa dín díẹ̀ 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 díẹ̀. Olófòfó wà ń bí láti rí dájú pé ẹ mówó lọlé ọ̀rẹ́ yín ni o. Àlejò wa kí ló ń ṣẹlẹ̀? Àlàáfíà ni. Àlàáfíà. Bẹ́ẹ̀ ni. Kí lorúkọ yín? Orúkọ mi ni Tolúlọpẹ́ Ògúngbèmí. Níbo lẹ ti wá? Ọmọ ìlú Àjòròsùn. Bó la Àjòròsùn? Ìbàdàn ni. Oró lẹ ń jẹ sùn nìbàdàn. Bẹ́ẹ̀ ni. Ẹran síkìn. Bá mi yọ síkìn yẹn. Bá a ṣe ń sọ níbi tí mo ti wá nù. Kí ni? Bí ẹ ṣe ń sọ kí ni? Nǹkan tí mo sọ. Kí lẹ sọ? Eléyìí tẹ́ nìkan parẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ó dáa, ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Mo lérò pé ẹ máa mówó lọlé. Níbo ni Ìbàdàn wà? Ó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbo lẹ ti wá nìbàdàn? Ìbàdàn gangan. Ẹ ní kí ni a ní ẹ̀ka ìjọba wo lẹ ti wá nìbàdàn? Gúúsù àríwá. Gúúsù àríwá. Ó dáa. Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Mo lérò pé lẹ́yìn ìbéèrè 10 yìí ẹ máa rówó mú lọlé. Bí Olúwa ti fẹ́. Ó dáa. Ìbéèrè àkọ́kọ́. Bá mi fún un. Ẹ dákun, ṣé ẹ̀yin lẹ máa fún mi ní ìbéèrè? Bẹ́ẹ̀ni, àwa la máa fún yín. Mo lérò pé èmi ló yẹ kí n mú ìbéèrè fúnra mi. Kí ni Yorùbá ń pè? Kí ni? Nǹkan tẹ́ kọ. Kí la kọ? Ó wà ń bẹ̀. Kí lorúkọ ẹ̀? Ẹ jẹ́ kí n rántí o. Kì í ṣe ọfà. Wọ́n pè ní kànnàkànnà. Kànnàkànnà. Ṣé mo gbà á? Mo kà nínú Bíbélì. Pé bẹ́ẹ̀ ni. Kí lẹ kà báwo lẹ ṣe? Nígbà tí Dáfídì tí ó fi kànnàkànnà tí ó fi pa arákùnrin yẹn. Bẹ́ẹ̀ ni. Kànnàkànnà ni. Ó dáa, ẹ gbà á. Ó kù 9 fún yín. Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga. Ilé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ ni, ti onímọ̀ ẹ̀rọ nílùú Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni. Kí lẹ ń ṣe ń bẹ̀? Òṣìṣẹ́ ni mí níbẹ̀. Ẹ fẹ́ sọ ẹ̀ka èyí tẹ́ ti ń ṣiṣẹ́ fún mi? Mo ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ náà. Ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́. Ó dáa. Ẹ jẹ́ ká wo ìbéèrè kejì. Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Mo mọ̀ pé ẹ máa mọ̀ yẹn rọ̀ gidi. Nítorí lórí ètò yìí a fẹ́ kí àwọn èèyàn jẹ owó gan-an. Ó yé yín? Kí ni Yorùbá ń pè? Pé kí ni? Òṣùmàrè. Ẹ jọ̀ọ́ ẹ máa fẹ́ jẹ owó wa tán. Ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún mi. Ṣé àní sọ pé ó tó gẹ́ báyìí? Ẹ má jà sí sọ bẹ́ẹ̀. Ó dáa. Kí ni subsidy ní Yorùbá? Mo máa ń gbọ́ nínú ìròyìn. Owó ìrànwọ́.
Bẹ́ẹ̀ni. owó ìrànwọ́. Bẹ́ẹ̀ni. ó dáa bá mi fún wọn níbèrè. Ẹ dákun ṣé mi ò ó yẹ kẹ́ ti dá eléyìí tí wọ́n parẹ́ yẹn padà. síbo. Síbẹ̀ ni. sí ẹ̀yin lẹ lówó ẹ̀yin lẹ ń nà. Mo rò pé bí mo ṣe ń dáhùn ìbéèrè ó yẹ kẹ́ máa fún mi sí. rárá mi ò ní sọ pé mo fẹ́ fún yín lówó ẹ̀yin lẹ lówó. ẹ ná owó ni. ẹ tó wá yẹ kó máa pẹ̀ dín ni. ó yẹ kó máa dín ni nítorí pé ẹ ná. Àmọ́ bí mo ṣe ń da yín lóhùn ó yẹ kẹ́ ẹ tún lè kẹ́ wò mí ṣe láàánú. ẹ wò béèrè yẹn. Ta ló kọ iṣẹ́ lóògùn ìṣẹ́ ní ọdún wo? Ó pàkàsọ. ká parẹ́. Ẹ parẹ́ kò sí nǹkan tí màá ṣe sí. ṣé ẹ mọ iṣẹ́ lóògùn ìṣẹ́? Mo mọ̀ ọ́ díẹ̀. díẹ̀. Bẹ́ẹ̀ni. ó dùn mí bẹ́ẹ̀ ṣe sọ owó yẹn ni. Ẹ̀yin náà ẹ̀yin lẹ́fà. ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. ó dáa báwo lẹ ṣe rí ètò ọrọ̀ ajé sí ní orílẹ̀-èdè Nàìjíríà? Àfi kí Olúwa ràn wá lọ́wọ́. àmín. Ètò ọrọ̀ ajé èmi ò ka ohun tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé nílé ẹ̀kọ́ nídìí èyí mi ní lè sọ púpọ̀. ìbẹ́ ń gbé ń bí. mo ń gbé ń bí Ọlọ́run náà ló ràn wá lọ́wọ́ òun ló mú wa débi táwa yìí òun lá mú wa tẹ̀síwájú. gbogbo ẹ̀ lẹ yí mọ́ Ọlọ́run lọ́rùn torí pé Ọlọ́run náà ni wọ́n ti mọ̀ wá ní orílẹ̀-èdè pé a máa ń gbàdúrà àtúbọ̀ máa gbàdúrà àtẹ̀ra mọ́ àdúrà. ó dáa ìbéèrè kẹrin. ojú tẹ fi wò mí yẹn. tó wọ́n ní kí a parí kí a sì túmọ̀ òwe yìí. bí oníṣẹ́ bá ń jèrè iṣẹ́ ẹni tó ń ṣeré á jèrè eré. ó fẹ́ wọ̀ ọ́ ṣùgbọ́n kò wọ̀ ọ́ bí àwọn bàbá wa ṣe ń sọ. ẹni bóyá kí n sọ pé ẹni tí ò ṣiṣẹ́ á jèrè ìṣẹ́. wọ́n tún fẹ́ wọ̀ ọ́ ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe máa ń sọ gangan mi ò sọ pé kò jáná ṣùgbọ́n kò jáná tààrà. ìyàwó iṣẹ́ bá ń jèrè iṣẹ́. bá ń parẹ́. Ẹ̀bẹ̀ ló já náà kó já tààrà ni. wọ́n ní tóníṣẹ́ bá ń jèrè iṣẹ́ ọ̀lẹ á máa jèrè ìmẹ́lẹ́. ẹ bá dẹ̀ fún mi láàbọ̀. àbọ̀. bẹ́ẹ̀ni. ṣé tẹ bá lọ ra nǹkan lọ́jà ẹ máa tẹ́tí. ṣe mọ̀ pé ìpele méjì ní kí ni ìbéèrè náà pín sí. ẹ bá sì jẹ́ kí n dáhùn ìpele kejì. ẹ pẹ̀lẹ́. ẹ ṣeun. ṣé ẹ fẹ́ mú mi? ẹ jẹ́ kí n mú. ẹ fẹ́ kí lẹ ti ṣe tẹ́ ti jẹ gbogbo owó wa lẹ tún fẹ́ mú mi. ẹ ṣeun. ìbéèrè mélòó lẹ ti dáhùn báyìí? ó dàbí pé mẹ́rin. ó ti pé mẹ́rin ó kù mẹ́fà. ẹ dúró ná kí ni ẹ wò ẹ gbà. kí ni ó wà nínú àwòrán yìí? kí ni wọ́n máa ń pè é? Abẹ́fẹ́lẹ́. ẹ gbà. báwo ni ìdàgbàsókè yín ṣe rí? ṣé ẹ ti ń sọ Yorùbá láti kékeré? Bẹ́ẹ̀ni. Àwọn òbí mi faramọ́ kí a máa sọ èdè abínibí wa. Pàápàá jùlọ nígbà tí a bá wà ní ilé. Tí a bá lọ sí ilé ẹ̀kọ́, wọ́n fàyè gbà ká sọ èdè Gẹ̀ẹ́sì níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí a bá ti padà wá sílé, wọn kì í fẹ́ gbọ́.
ká sọ èdè Gẹ̀ẹ́sì nǹkan tó láàrin ilé. nǹkan tó fẹ́ ṣiṣẹ́ fún yín lénìí nìyẹn. Ṣé lóòótọ́? ẹ̀yin ẹ wo lẹ́wẹ́ náà kọ̀ owó sì kì í síbẹ̀. tá a bá wo bí tá a ti bẹ̀rẹ̀ àti bí tá a bá dé. ó dáa ẹ wo ìbéèrè eléyìí rọ̀. ẹ ṣáà ní kí n máa wo gbogbo eléyìí ó rọ̀ gan-an. Ọlọ́run á ràn mí lọ́wọ́. Tí Yorùbá bá kí ni pé ẹ kú ìtàdí, kí ló túmọ̀ sí? ẹ ní sùúrù ẹ máa farabalẹ̀. Ẹ kú ìtàdí. bóyá. mo fẹ́ wò ní ọ̀nà kan. ọ̀nà wo nìyẹn? kí n wò bóyá ó máa wọlé. báwo ló ṣe máa wọlé? bóyá ká pè ní bíi pé èèyàn fa ẹsẹ̀ ró. ó fẹsẹ̀ ro. ẹ ní sùúrù. ó ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé. ẹ ní sùúrù. èèyàn fa ẹsẹ̀ ro. bóyá kí n lò ní ọ̀rọ̀. bóyá tó bá sọ pé ìtàdí bíi pé èèyàn fẹ́ lọ ṣe nǹkan ó wá ní sùúrù tí ò lọ ṣe kinní yẹn. olófòófó. téèyàn bá so. ní ẹjọ́ kí ni ẹ bá mi pè é. ẹ kú ìtàdí. ìtàdí. ó ní mi ò ṣe gbà o. téèyàn bá tàdí tó dún. tàdí. ẹ ṣeun ẹ ti kọ́ mi nìkan lẹ́nu. owó sì wà ń bẹ̀. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. ó dáa ẹ má jẹ́ ká eléyìí rọ̀ tá a fẹ́ fún yín. fẹ́ bá ti sọ pé ó rọ̀ wáyé ṣe làyà mi máa ṣe. mo ní eléyìí mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún wọn ló rọ̀. olófòófó ṣé bẹ́ẹ̀ ni. ló rọ̀. kí ni orúkọ tí à ń pè àwọn asélẹ̀kẹ̀ ọba. asélẹ̀kẹ̀ ọba. asélẹ̀kẹ̀ ọba àwọn ọ̀dọ́ ń sélẹ̀kẹ̀. àwọn tó ń ṣe ìlẹ̀kẹ̀ yàtọ̀ sí ó ti parẹ́. kí ló dé tí wọ́n parẹ́. torí ẹ̀ gbà. iṣẹ́ kò ní iye ìṣẹ́jú tó yẹ kẹ́ ẹ fún wa ni. bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn àárọ̀ lọ́jọ́. ó yẹ kẹ́ ẹ fún wa nígbà tá a fi lè ronú sí. ó yẹ iṣẹ́ ti rò ẹ rò. ó dà ẹ jẹ́ kí n rò. asélẹ̀kẹ̀ ọba. iṣẹ́ ríbi tá a tún wá já sílẹ̀. ẹlẹ́ṣọ̀ ọba. ẹlẹ́ṣọ̀ kọ́. ó yẹ ẹ sọ fún mi. Asíndẹ̀mádé. Asíndẹ̀mádé mo dẹ̀ máa ń gbọ́ o. àwọn tí wọ́n ń ṣe tí wọ́n máa ń hun adé ọba àwọn ni wọ́n ń pè ní Asíndẹ̀mádé. Asíndẹ̀mádé. ìbéèrè mélòó ló kù fún wọn báyìí? 3. owó sì kì í síbẹ̀. olófòófó bó lẹ ṣe ń nù tẹ́ jẹ rí. ṣé fẹ́ máa rí bọ́n ṣe ń nù ni. ó dáa báyìí fún wọn eléyìí nísìnyí nítorí kò dáa kò ní eléyìí mo mọ̀ pé. àfi k'Ọlọ́run dìde ìjà o. kí ni nǹka. wọ́n ní ká túmọ̀ nǹkan ní èdè Yorùbá ni. kí ni. òun náà ni mò ń gbìyànjú láti rántí. graduation ló wà ń bẹ̀ mo mọ̀. ẹ má pè é tẹ bá pè é ní jẹ́ kí n rántí nǹkan tí mo fẹ́ rántí. kí má pè kí ni. nǹkan tẹ pè yẹn má pè é. mo ń rán yín létí ni. rárá mo dẹ̀ ti fẹ́ rántí o bẹ́ẹ̀ ṣe pé yẹn lẹ tún dàrú. kí ni. kí ni. ó pèrègèdè. ó pèrègèdè. rárá ẹ ní sùúrù. ẹ ní sùúrù. kí ló dé. ẹ ní sùúrù. ẹ ní sùúrù. kí ló wà. ó kẹ́kọ̀ọ́ gboyè.
ta ló kẹ́kọ̀ọ́ gboyè. ẹni tó ṣe. mo ní kí ni graduation ẹni ó kẹ́kọ̀ọ́ gboyè máa ń parẹ́. ó gbà yọ̀ǹda. ìkẹ́kọ̀ọ́ gboyè. ṣó yẹ kẹ́ parẹ́. ó yẹ kí n parẹ́. ṣó yẹ kẹ́ parẹ́. ẹni ó kẹ́kọ̀ọ́ gboyè. kí ni ó kẹ́kọ̀ọ́ gboyè. ìyẹn ni pé ó kí ni àti kí ni. ìkẹ́kọ̀ọ́ gboyè. ó kẹ́kọ̀ọ́ gboyè. tẹ́ bá sọ pé ó kẹ́kọ̀ọ́ gboyè kí lẹ̀ ń sọ. ó kẹ́kọ̀ọ́ gboyè rẹpẹtẹ ni. èèyàn lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀. bẹ́ẹ̀ ni èèyàn náà ló ń kẹ́kọ̀ọ́ gboyè. bẹ́ẹ̀ ni. ẹ kúrò lórí ẹ̀ ẹ ṣe. ẹ jọ kí wà ní ìkẹ́kọ̀ọ́ gboyè. graduation. kí ni ó kẹ́kọ̀ọ́ gboyè. he graduated àbí she graduated. ẹ rò pé àwọn agọ́tẹ́ wa bá wa ń lé. èmi ò múra yín wá. pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń ṣe. mi ìmúra yín wà ó bọ́ sí pàjáwìrì ó bọ́ sí kánjúkánjú. ẹ bá wa sọ nǹkan tó wà nínú àwòrán yẹn ó rọ̀ ṣùgbọ́n kán bá wa sọ. mo dẹ̀ ń wojú pátákó. mo wojú ọlọ́run kí ni mo rí re. fox. ajá igbó ẹni sùúrù ó tún lórúkọ míì tí mo máa ń gbọ́ ọ̀fàfà. ọ̀fàfà ni mo mọ̀. kọ̀lọ̀kọ̀lọ̀. kọ̀lọ̀kọ̀lọ̀ ẹ jọ kí ni ọ̀fàfà. òun ló ń sọ yẹn. kí ni ẹ sọ. ọ̀fàfà. ẹ sọ nǹkan tó sọ. ọ̀fàfà ẹranko náà ó ní ara. ó máa ń gbé ara ẹ̀ bí Erinmilókun. wọ́n fẹ́ fara jọra. ó yá ó kù mélòó fún yín báyìí. mi ì ká o olófòfó. ó kù méjì. méjì náà. olófòfó. ẹ̀yin fúnra ara yín ẹ bá mi kà á. méjì ló kù ẹ fọwọ́ ara yín ṣera yín. ó yẹ kí n ti ṣe gbogbo ẹ̀ tán. ó yẹ kí n ti parí. ẹ bá mi kà á. bá mi kó fún wọn. olófòfó. ẹ mú. èyí ò jẹ. bàbá mi mọ́ ṣamọ̀nà mi. kí ni. ìbéèrè kelo mo fẹ́ wá ń bí ìbéèrè kelo. ìbéèrè kẹtàlá. ó dáa. kí ni. ìnàkí. ìnàkí ni orúkọ tí gbogbo wọn jẹ́. chimpanzee. bẹ́ẹ̀ni nǹkan tó wà ń bí nìyẹn. ẹ ti gbọ́ ìjímèrè rè. rárá nǹkan tó wà bí ni mo dá yín lóhùn. rárá. kí lẹ̀yin fúnra yín pè. ìnàkí. bẹ́ẹ̀ni. ìnàkí lẹ̀yin pè. kí wá ní. èmi sọ pé ìjímèrè. kí ló ń jẹ́ ìnàkí. ẹ̀yin ẹ sọ. ó nìyí. ẹ̀yin ẹ kílẹ̀. ní kí ni nìnàkí. ó yá. ó yá ẹ ṣe ìbéèrè tó gbẹ̀yìn. ẹ ṣàfẹ́ ká mówó lọlé. ẹ̀yin lẹ fẹ́ mówó lọlé owó yín ni ẹ̀yin lẹ ń fún wa padà. fi àmì sórí ọ̀rọ̀ yìí. àmì. olófò jẹ́ àṣàánú ìjọba ní sùúrù fún wọn torí o ti wọ́n gbìyànjú ẹ pẹ̀lẹ́. etí wo ló ń bá mi gbọ́. pé ẹ̀yin náà ṣó dáa. kí ni. ṣó dáa. kí ni. kí n jẹ́ àbúrò yín kí n wá sí orí ètò láti ibi tá a ti bẹ̀rẹ̀. níbo la ti bẹ̀rẹ̀. mílíọ̀nù kan náírà. kí ni ẹ dúró ná kí ni 500,000 ní Yorùbá. èdè o kò sí nínú ìwé ọwọ́ mi o. mo lè béèrè nǹkan tó bá wù mí lọ́wọ́ yín. ẹ tún béèrè. kí ni 500,000 ní Yorùbá. ó máa yọ lówó yín tẹ́ bá mọ̀. ó dá ẹ dúró. ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. bẹ́ẹ̀ ni. ẹ pàtẹ́wọ́ fún mi. ṣe ló yẹ kẹ́ fi kún owó mi. owó yín ni ẹ̀yin lẹ́nà. ṣe ló yẹ kẹ́ fi kún. tẹ́ ẹ fi lè pàtẹ́wọ́ fún mi. ẹ mọ̀ pé mo ṣe nǹkan tí. ẹ ṣe kí ni. ohun tó jó rírí. ó yá.
Mímídòmí. Rárá ẹni sùúrù. Remídòmí. Remídòmí. Ọlọ́pàá Remídòmí. Ẹ jọ̀wọ́ kan o. Olúwa ṣeun. Ọlọ́pàá. Kí lẹ máa fowó ìṣe? Mo mọ̀ pé ibi tẹ́ ẹ rò kọ́ lẹ bára yín. Bẹ́ẹ̀ni. Inú mi dùn pé mọ̀. Inú mi dùn pé mọ̀. Ó dáa. Ẹ sọ àpèlé ìfowópamọ́ yín ká lè fowó ránṣẹ́ sí yín. Àsùnwọ̀n ìfowópamọ́. Èmi ò mọ̀ lórí o. Ẹ mọ̀ lórí. Mo máa ní láti wò nínú ẹ̀rọ alágbèéká mi. Ó dáa. Ẹ ṣé gan ni o. Ṣé lóòótọ́? Ẹ ní sùúrù, a ti ń sọ pé ó dàbọ̀, ṣé ká má lọ mọ́ ni. Ẹ ṣé gan ni tí ẹ bá fẹ́ kópa nínú Masọ̀yìnbó, ẹ rí dájú pé ẹ fi àtẹ̀ránṣẹ́ sí àwọn òǹkà tó wọ̀n ní orí ẹ̀rọ ayélujára yín àbí amóhùnmáwòrán àbí ohunkóhun tẹ́ fi ń wò wá ní sáà yìí kẹ́ lè wá kópa kó tó dìgbà míì. Ó dàbọ̀. Ẹ dákun ṣá ti ṣe tán. Èmi ò ní dá yín lò. Bàbélà la wà ilé àgọ́dọ̀. Bàbélà